Àbíọ́dún Onímọ̀ṣí lágbára Ọlọ́run ọba ire ló máa rí. Ó ṣọdún èyí wà tún ṣe mí sí, ire ló máa rí. Nínú ìdùnnú ọlá pẹ̀lú ìdẹ̀ra, ire ló máa rí. Ẹ bá ń kọ́ lọ́jọ́ bí òní pópó ọdún, ẹ bá ń kí Gbádégẹṣin pópó ìyèdú, gbogbo yín ẹ bá ń kí Abíọ́dún ọmọ Adétọ̀nà Fáṣe yìí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. It is indeed a special year to celebrate a special man, a special father, a special husband, a special son, and a special grandfather. A caring man loved by many. It is time to celebrate you again, Gbádégẹṣin Abíọ́dún ọmọ Adétọ̀nà. A hardworking and lovable son, husband, father, and brother to many. Oyinmọdún tiẹ̀ nínú afárá bẹ́ẹ̀ tí mọ tiẹ̀ lálárèrè ó gẹ́gẹ́ bó dé láti mọ tiẹ̀ nínú àmọ́. Ìwọ ọmọ ní ṣọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ìwọ onífilé rẹ̀ ṣòdì, àná onífilé rẹ̀ ṣọ̀dẹ̀. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn, Ọlọ́run ọba ló kú ní jẹ́ ó pa ọ́ lẹ́kún. O ò ní bùrìbùrì báwọn jíjù ẹ̀sìn láyé, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọlọ́jẹ àrídùnnú rẹ̀ mọ̀ ní ìbànújẹ́. O ò ní rántí ọjọ́ òní kó o banújẹ́, olóò ní rántí ọjọ́ òní kó o kú sẹ́kún lágbára ṣẹ̀dá tó dá gbogbo wa. Gbogbo ìdílé Adétọ̀nà ní kí ọkọ òkú ayẹyẹ orin kádùn o. Adéolúwa ló ní kí ọkọ òkú ọjọ́ ìbí òní, ó ní kí tẹsẹ̀ mọ́ ní kí délé Ògbómọ̀ṣọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ògbómọ̀ṣọ́ nílé Ògbómọ̀ṣọ́ ajílété níbi wọ́n gbé ń jẹ kàkọ́ tó tó ọmọ àwọn bàbá tó bí ọlọ́mọ lọ́gán lọ́mọ àfọ̀gbọ́ jáde èṣù. Ògbómọ̀ṣọ́ bá ṣe ohun tí ó ṣe tán, ọlọ́gbọ́n inú ṣe bí eré ni ọmọ ajílété ń fọlúwa rẹ̀ ṣe. Gbogbo ògùn ẹja ajá kó kó wọn l'Ógbómọ̀ṣọ́ rí o. Ògbómọ̀ṣọ́ ajílété ọ̀dùnkún ọmọdé ìbàrìbá ni wọ́n yẹn lè ṣe ẹsẹ̀ ọmọ kò ṣe bá rè tí ó yá kó lákòókò ojú ló ń gbé bẹ̀rẹ̀. Dùdú fọ̀rọ̀ kó tó ṣàpamọ́ra. Ó d'Ógbómọ̀ṣọ́ kò délé wí, ló d'Ógbómọ̀ṣọ́ kò délé rorò. Ó délé tán ó rofó, ṣe kó kúrò lọ́jọ́ kan ìyànjú. Orí ẹni lówó lọ́jọ́ dòdò. Ògbómọ̀ṣọ́ kan rí ó kọ ọ̀lẹ́, kò lẹ́nu ẹlẹ́. Ẹ tún máa gbéraga nílé bàbá tó bí ọlọ́mọ. Gbádégẹṣin o ti mọ̀ ṣe lójú ọmọ aráyé, àìmọ̀ ṣe kò ní jẹ́ tirẹ̀. Òkè àgbà ló wà, ó ní jábọ́ lágbára àṣẹ̀dá tó dá gbogbo wa. Aṣáájú ni ọ́, ò ní dèrò ẹ̀yìn láéláé. Ọmọ abúlé ṣòwò, àpáta ńlá ni ọ́ o, ẹnikẹ́ni kò ní ilé ojú sọ. We are celebrating you today. May this not be your last. O ò ní ṣe díẹ̀ síwọ́, àṣeṣe tún ṣe, àṣeṣe tún ṣe. Olóòtú ṣọdún yìí, wàá tún ṣe mí sí i. Adéolúwa ló rán mi wá o, ọmọ rẹ Adéolúwa ló ní kí wá kí ọ ní gbèjègbèjọ ògbó nírè ọba abúlé ṣòwò. Mo ní bí ò sí onírè wọn òrógó, bí ò sí onírè wọn yìí. Àìsí onírè wọn gbọ́dọ̀ tọkọ gódóńdó sọta ají ṣe fẹ́yìn lọ máa mú kárárá ọ máa mú kóróró. Ìwọ lọmọ tó jẹ bí ọ̀rọ̀ tó yọ ṣẹ̀ṣẹ̀. Ọmọọba Àyìnkẹ́ ní kí ọ o, ọmọọba Àyìnkẹ́ lẹni náà tó ń kí ọ ní gbèjègbèjọ látàárọ̀ láti wá jíṣẹ́ Adéolúwa. Òkòrè sẹ́ni ní ọmọ Òyìrà o.